Arísẹ máse, èkejì olè ìwọ náà tó rán mi sí lónìí o. Bẹ́ẹ̀ ni, tẹ́tí sí mi kó o tó tẹ̀síwájú ní ìrìn àjò rẹ. Ohun gbogbo tó o ní lò láyé láti má jẹ́ kí ìyàwó jẹ Ọlọ́run ọba mi ti fi fún ọ. Ṣùgbọ́n nígbà tó wá jẹ Arísẹ máse ńkọ́? Nígbà tó o joyè Arísẹ máse ńkọ́? Ó ní ewì jẹ́ ẹ̀fọ́ Ọdúnjọ. Ó ní bàbá rẹ lè lówó lọ́wọ́, ìyá rẹ lè lẹ́ṣin léèkàn. Ó wá ní tó o bá gbójúlé wọn. Ó tẹ́tán ni mo ti sọ fún ọ. Ọgbọ́n èpo lọmọ aráyé ń báni láwọn kì í báni láwọ̀ ẹ̀jẹ̀. Ṣé bó sì mọ ìgbésí ayé rẹ lọ náà nìyí? Ó wá joyè Arísẹ máse. Ìgbà ò tọ́ lọ bí òréré, àwọn òbí rẹ ò lè wà pẹ̀lú rẹ títí láéláé. Wọn ò lè wà pẹ̀lú rẹ títí láéláé. Béèrè wípé ẹni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Òun gbàdúrà ní tòótọ́, mo yìn ọ́ sàdánkátà. Ṣùgbọ́n Bíbélì wípé ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni. Sì rántí wípé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù wáṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni ojú tó bá dilẹ̀ báyìí ni ro rẹ̀ sọ. Tó o bá ń bá a lọ báyìí, ọ̀la rẹ ò dájú. Ọlọ́run ọba mi ń gbọ́, ọjọ́ ọ̀la rẹ ní kí ilẹ̀ yìí tó o bá ń bá a lọ báyìí. Ọlọ́run ọba ò kọ̀ gbìyànjú. Bẹ́ẹ̀ ni wọ́n ní Ọlọ́run ń bẹ nípa gílíntí. Ọlọ́run ò kájò ní kálígbà ayọ̀. Dákun, wọ́n fèdùà àbẹ̀ ọ́. Jára mọ́ṣẹ́, ṣiṣẹ́ jàre ìṣẹ́. Ebi jàre ọ̀lẹ. O ò lè máa bá a lọ báyìí. Òní la rí, ẹ̀dá tó mọ̀la ò sí. Arísẹ máse, èkejì olè. Bẹ́ẹ̀ ni orúkọ rẹ gan-an nù. Gbìyànjú láti ṣe ohun kankan. Wá nǹkan ṣe, Ọlọ́run ó sì pẹ̀lú rẹ. Gbìyànjú láti wá nǹkan ṣe, ọba mi Èdùmàrè yóò sì dé ìgbìyànjú rẹ ládé. Iṣẹ́ tuntun ní jẹ́ fún ọ lónìí nù o. Ire o.